with shikini money, you collect treatment 1 year. For your state health insurance agency, Oyshia get today. Cover them, Oyshia. You want bump picking, you want do surgery, eyes treatment, dental soon call. Oh yeah, register today. Yeah, for your state health insurance agency, Oyshia get today. Health Insurance Agency, Oyshia, Tagbit today. Mukiwa Kabo at the Caro Sorry to Oyshia Day, Irorun your day, Lori Koni Tiawai, BCOS Television at Lori Google Radio Tetimbo, Oyshia FM, Agility FM at OK FM. Hola, Oni Onuruko T. Minja, and Kokomusma, Lori to Luni Bugo Jajibai. A very beautiful Monday morning, and we welcome you to your Monday tonic. I used to say tonic. A 1 hour, yes, that tonic. A 1 hour insight into the activities of the Oyo State Health Insurance Agency. Temitope Olamide is my name. Welcome. Oyshia Temitope. Oni Leraba oni Ogoro. Toba wa ni Lera. Ono ni yo ma gberongba. Láti ṣe àwọn nǹkan míì torí pé àgọ́ ara ó dá pé àgọ́ ara bá ti dá pé gbogbo nǹkan tó àfihàn lẹ̀ máa sọ pé ẹ jẹ́ kí ara kọ́kọ́ yá ní trailer fi máa ń mú ètò wa ní gbogbo ọjọ́ ajé báyìí ní orí kan ní láti sọ nípa àwọn iṣẹ́ ribiribi tí àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe pàápàá jùlọ bẹ́ẹ̀ ṣe lè darapọ̀ àti àwọn àǹfààní tá ó rí jẹ ní orí ètò yìí. Lẹ́ni our resource person àwọn náà wà pẹ̀lú wa ní orí ètò láàárọ̀ láwọn máa fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ láti lè mọ̀ nípa ètò adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ sí àbí Temitope. He's very well around because we have some activities going on in the agency now. So he's here to talk about them and inform our people on the way out, how to be a part of the program. Ká tó di abala bẹ̀yẹn jẹ́ ká sáré dókè lọ tá bá padà dé ètò Oyshia dé Irorun Ọ̀yọ́ dé wọ́n tẹ̀síwájú ẹ máa bá wa ká lọ. In the bustling streets of Oyo State, where life moves at its own pace, there lies a hidden struggle. Among the elites, vulnerable, students, market vendors, artisans, and hard-working individuals, for many, the thought of falling sick or getting injured is not just a concern, but a potential financial disaster. Without the safety net of health insurance, even a minor ailment can lead to overwhelming medical bills, pushing families into debt and despair. But amidst these challenges, there shines a beacon of hope. Oyo State Health Insurance Scheme, regulated by Oyo State Health Insurance Agency, Oyshia. With Oyshia, individuals and families can access quality health care without the fear of financial ruin. Oyo State Health Insurance Scheme covers a wide range of medical services, ensuring that no one is left behind. By enrolling on the scheme, you're not just protecting yourself from unforeseen medical expenses, you're investing in your health and well-being. It's a promise of security and peace of mind in an uncertain world and economy. So, to every resident of Oyo State, we urge you to consider the importance of health insurance. Let Oyshia be a shield against life's uncertainties. Together, let's build a healthier and happier state where everyone has access to the care they deserve. Think health insurance. Think Oyshia. Ẹ káàárọ̀ ṣé mo lè jókòó mọ́ ẹ ṣé o kí tí ẹ wá pé àwọn arọ́ṣà fẹ́ béèrè nípa ìtọ́jú ojú mi kí bí mo bí ń ṣe rìn ní ibi tí wọ́n tún ní lọ yìí. Hello ẹ káàárọ̀ ṣọ́ṣà nìyẹn. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ adójútòfò ìlera tìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ jọ̀ọ́ kí ni orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
ẹ ṣé mà orúkọ mi ni Ọláyíwọlá Lateef láti ìlú Ìbàdàn bíbá náà ni. ẹ jọ̀ọ́ kí ni a lè ṣe fún yín ní òní? mo fẹ́ ṣe ìtọ́jú ojú mi ni. mo wá sí hospital bí tí mo ti ń tọ́jú ara mi. wọ́n wá ní wọ́n ti refer mi sí hospital mi tí wọ́n ti tọ́jú mi dáadáa. kò wá yé mi sí ló jẹ́ kí n pè yín pé bóun ní ṣe rìn bóun ní ṣe ṣe. tí màá fi rí ìtọ́jú tó péye bẹ́ẹ̀ ṣe ti ń fún wa látẹ̀yìnwá. tí n bá gbọ́ yín yé dáadáa ẹ ní pé wọ́n ti fún yín ní ìwé tí wọ́n fi darí yín láti lọ sí ilé ìwòsàn ojú. ẹ fẹ́ wá mọ bí ẹ ṣe máa rìn. bẹ́ẹ̀ ni mà. ilé ìwòsàn torúkọ rẹ̀ wà nínú ìwé tí ó wà lọ́wọ́ yín ni kí ẹ lọ. tí ẹ bá dẹ̀ ti débẹ̀ kí ẹ fún wọn máa ṣètọ́jú yín. ẹ ṣé o. tí ẹ bá ní ohunkóhun tí ó túrú yín lójú nígbà tí ẹ bá débẹ̀ ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. ó dáa ẹ ṣé ẹ̀yin náà ní sàárẹ̀ o màá lọ bẹ̀ màá lọ. ṣé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò ní ọwọ́ wa nìyẹn? kò jù bẹ́ẹ̀ lọ. kí ẹ ní ọjọ́ tó dára. ẹ ṣé o ẹ kú ìtọ́jú wa. Oyshia dé Irorun Ọ̀yọ́ dé. ó jẹ́ ètò kan pàtàkì tí ó ní ṣe pẹ̀lú ìlera àwọn aráàlú. ó dẹ̀ ṣe pàtàkì kí àwa tí a ní Oyshia gangan ní Ọ̀yọ́ state ká gbé lárugẹ ká embrace ẹ̀ torí pé bí Oyshia ṣe wà yẹn ó wà fún àǹfààní àwọn aráàlú pàápàá jùlọ ohun tó ní ṣe pẹ̀lú ìlera wa. Yorùbá máa ń ní ìlera lọ́rọ̀. Oríṣiríṣi àìsàn ló máa ń wà lágọ̀ọ́ ara. Téèyàn bá dé ilé ìwòsàn èèyàn á rí wípé oríṣiríṣi ni àìsàn táwọn èèyàn ń gbé wá tó dẹ̀ jẹ́ pé owó ńláńlá ò ní ọ̀pọ̀lọpọ̀ ná sórí àìsàn. Ṣùgbọ́n torí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò fẹ́ kí àwa tá a wà nípínlẹ̀ Ọ̀yọ́ ká dààmú, ó ní wọ́n ṣe gbé ètò Oyshia yìí kalẹ̀ fún wa pé kí gbogbo wa ká wà lábẹ́ ètò. Àmọ́ ó jẹ́ nǹkan ìyàlẹ́nu wípé àwa tá a ní nǹkan gan tá a wà nídìí òro wọ́n ń fi òro yẹn bẹ̀ wá ni. Mo láǹfààní àti pàdé àwọn tó jẹ́ pé wọ́n wà lókè òkun tí wọ́n wà ní diaspora. Tẹ́ ẹ bá rí endorsement tí wọ́n ń fún Oyshia, inú mi dùn, orí mi dẹ̀ wú. Wọ́n jẹ́ kó dimọ̀ wípé àwọn parents àwọn family àwọn tó wà ní Ọ̀yọ́ state wọ́n wà ní abẹ́ ètò Oyshia yìí. Pé nígbà tí àwọn parents àwọn sick, tọmọ sick, àwọn ti wò wípé n tó máa gbọ́n àwọn lówó rẹpẹtẹ lọ ni táwọn tiẹ̀ ti ń jáyà. Pípẹ̀ tìgbà tí wọ́n dé hospital wọ́n láti sọ fún wọn wípé wọ́n sàn ti wà ní under Oyshia scheme pé wọ́n nílò àti san owó bí alára. Àwọn yẹn ní láti sọ wípé bíi ìdá 80 sí 90 ó ní Oyshia gbé nínú nǹkan tí àwọn gbé lọ sílé ìwòsàn. Débi pé àwọn wò pé Nàìjíríà náà máa ti dà. Ọ̀yọ́ state máa ti dùn gan gidi. Torí pé tá a bá ti mú ọ̀rọ̀ ìlera kúrò ìyókù ṣẹpẹrẹ. Ẹni tí ara ẹ̀ ò bá yá tí ò gbádùn lágọ̀ọ́ ara ò ní àmọ́ ibi tó kù sí. Ìdí rèé tí mo ṣe ń rọ àwa ìyókù náà tá a wà nídìí òro yìí tó jẹ́ pé ìkáwọ́ wa ó ní mùdùnmúdùn Oyshia wà. A nílò ká dúró kí wọ́n máa bẹ̀ wá ká tó wà lábẹ́ ètò yìí torí pé àìsàn ò ní kọ̀wé síyàn wípé òun bọ̀ wá bá ní lálejò, òjijì ló máa dé. Tó bá wá dé sásìkò tí ò ka owó mọ́ wa lọ́wọ́ kí la fẹ́ máa wí, níbo la fẹ́ máa sáré kiri lọ. Àmọ́ tí a bá ti wà lábẹ́ ètò yìí ó di dandan ó dájú wípé ètò yìí ọkàn wa kọ́kọ́ balẹ̀ pé n tó wù kó dé agbára Ọlọ́run ká. Ọlọ́run ló ní gbogbo agbára ìwòsàn ẹ̀dá lọ́wọ́. Ṣùgbọ́n pé èèyàn tiẹ̀ wà lábẹ́ Oyshia á kọ́kọ́ fi èèyàn lọ́kàn balẹ̀ wípé bí ò tiẹ̀ sówó òun mọ̀ pé òun ti gbádùn. Ọlọ́run ló lùwòsàn òtítọ́. Mo wá ń fi àkókò ìrọ̀ gbogbo ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe bẹbẹ o.
àjọ Oyshia náà dẹ̀ ti gbìyànjú, wọ́n ń ṣe akitiyan oríṣiríṣi akitiyan takuntakun ni wọ́n ń ṣe láti rí pé ẹnì kọ̀ọ̀kan wa tá a wà nípínlẹ̀ Ọ̀yọ́ a wà lábẹ́ ètò Oyshia yìí. Ẹ jẹ́ ká gbìyànjú ká rí wípé a wà lábẹ́ ètò yìí. Ọdún tuntun la tún wọnú ẹ̀ yìí o, ọdún 2026 ní a ò ní fàìsàn lògbà. Ẹ jẹ́ ká rí pé àwa tá a ti wà lábẹ́ ètò yìí, ẹ jẹ́ ká rí pé a lọ forúkọ sílẹ̀, a wà lábẹ́ ètò Oyshia ká lè bá a máa jẹ ìgbádùn ètò ìlera bí ọ̀fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwa tó sì dàbí ẹni wípé bóyá à ń wo ọ̀nà tá a lè gbà pé máa ṣe ń tó lè tá a bá ti lọ sí ilé iṣẹ́ wọn àti àwọn ibi tí ẹ̀ka wọn wà nínú èyí tí ọgbà BCOS jẹ́ kan nínú ẹ̀. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ ká lọ forúkọ sílẹ̀ ká darapọ̀ mọ́ wọn fún odidi ọdún kan. Tá a bá fi forúkọ sílẹ̀ bí ọ̀fẹ́ òní ìtọ́jú ohun tá a bá gbé lọ la máa gbà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ kí wa káàbọ̀ padà sórí ètò Oyshia dé Irorun Ọ̀yọ́dé lórí ìkànnì tàwa yìí. Ètò yìí náà la fi máa ń sọ̀rọ̀ nípa ètò adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ àti bí ẹ ṣe lè darapọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní resource person wa ó wà níbí. Bá a ṣe máa ń sọ àti gbé wọn kúrò ní ipò àlejò. Wọ́n ń ṣàlejò mọ́. Wọ́n ń ṣàlejò mọ́. He's our resource. Yes. He's our resource person. Mr. Stephen Dauda, àwọn náà di ẹ̀ka marketing, ìpolówó, ẹ̀ka ìta ọjà àti ìpolówó ọjà ní àjọ Oyshia. Mr. Stephen, ẹ káàárọ̀. Gbọ́láhàn Tọ́pẹ́, ẹ káàárọ̀. Mo mọ̀ pé bí mo ṣe rí ojú yín láàárọ̀ pé ìsinmi àná yẹn bó tilẹ̀ jẹ́ pé ààwẹ̀ ń lọ lọ́wọ́ lọ́tún lósì. Wọ́n á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ààwẹ̀ náà ó ń yẹ wá. Ìsinmi ayọ̀ la ní. Mo ìgbàgbọ́ mi sì ní pé ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ìdùnnú náà là jẹ́. Ọ̀sẹ̀ tó kẹ́yìn oṣù kejì pẹ̀lú ayọ̀ àti ìdùnnú láfi parí oṣù yìí láti tó fi wọnú oṣù kẹta. Ẹ ṣeun Mr. Stephen. Mo fẹ́ kí kó tó di pé a máa sọ̀rọ̀ nípa àwọn activities pé mo fẹ́ mọ̀ pé yẹn lákòókò fẹ́ fi bẹ̀rẹ̀. Ẹ já sọ̀rọ̀ nípa ètò adójútòfò gangan torí a lè rí àwọn tó ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ láàárọ̀. Ojú gbogbo ọjọ́ Ajé báyìí náà làwọn aláti sọ pé káwọn èèyàn wá darapọ̀ mọ́ ètò adójútòfò. Bẹ́ẹ̀ni. Kí ni ètò adójútòfò? Kí ló dá lé lórí? Kí làwọn àǹfààní tí àwọn èèyàn lè rí jẹ lórí ètò? Ètò adójútòfò ń tó dá lé lórí tá a bá pè bá ṣe bó ṣe sọ adójútì òfò. Láti kò sí ọ̀nà kan tá a fẹ́ fi dójútì òfò kọ́lọ́mọjò fò ṣe wá. Tá a fẹ́ fi dójútì òfò ju kámúrà lẹ́ẹ̀dẹ́ lọ. Tá a dójútòfò tó wọ́n ṣe náà ni pé ká wà ní ìgbáradì ká múra sílẹ̀ pé àìbá mọ́ o nǹkan lè fẹ́ ṣẹlẹ̀ o. Ara wo la ti mú lẹ́dẹ̀ àkọ́kọ́ tí nǹkan tó ń ṣẹlẹ̀ o àbí tí ó ṣẹlẹ̀ tí òfin ní bá wa lójijì, ìyẹn àkọ́kọ́. Tí òfin ní kó bá àpò wa, ìyẹn ìkejì. Tí àwa náà fi gbé ìgbé ayé àlàáfíà torí ó di dandan bí Ọlọ́run ṣe dálé ayé ẹ̀kọ̀ọ̀kan ìjì ó fẹ́ jà. Bá a bá ṣe múra lẹ́dí ni òfin ní fìwà. Ọ̀nà fi sọ pé adójútì òfò ó di dandan kó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní ìgbé ayé ẹ̀dá. Bí àwọn olóyìnbó á ṣe sọ, wọ́n ní there is man-made disaster, then there is natural disaster. Either way disaster kan ṣàwọ̀. Aṣàwọ̀ bọ̀ báwo la ṣe múra lẹ́dí. Mo máa ń wo àwọn documentary àwọn òyìnbó kan, wọ́n á ní wọ́n ti kọ́ storm shelter pé a mọ̀ pé jí lè jà ibi tí wọ́n lè sá pamọ́ sí nígbà tí jí bá jà. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti múra lẹ́dí. Èyí nípa ìlera wa la wá ń sọ pé a ti mọ̀ pé bó pẹ́ bóyá nǹkan kan ó wáyé. Nǹkan ṣàwáyé. Yóò ṣàwáyé. Ìgbà míì ìjàmbá ni. Ìgbà míì yàrá ó béèrè. Ṣùgbọ́n báwo la ṣe múra lẹ́dí? Kì í ṣe pé ńgbà yẹn láwa máa wá owó kiri àmọ́ owó bóyá, ṣùgbọ́n ibi tí màá dé dúró lénìí pé ètò ti wà lóríṣiríṣi. Báwo la ṣe darapọ̀ mọ́ àwọn ètò yìí láti múra lẹ́dí ohunkóhun tó bá wù kó ṣẹlẹ̀. Ntí adójútòfò dá lé lórí ni. There is always this misconception
people will come to our office and say, they've been deducting my money, or I paid, but I did not go to the hospital. Am I going to get a refund? The deduction you've been making for about 2 years that I've been on the scheme, or the money I paid for over a year and I did not go to the hospital, what happens to that money? That is why it is insurance. You call it health insurance. Yes, they've been deducting your money, or you've paid out of pocket. You've been on the scheme for a year, for 2 and all that. Well, you were not sick. But you know, you were not sick. I will say, thank God for your life. You are lucky. Don't forget that there are some people, they are always in and out of the hospital before they can live a meaningful life, a normal life. You understand? So now, and that is why you cannot really pay the value of your coverage in terms of premium. That's why it's always like a token you pay, because you are paying into a pool. Now, such people, I said they are lucky because, yes, anything can happen, that's your premium. You can wipe it in a matter of seconds. That's the flip side of it. You understand? So, you're on insurance, yes, you don't pray for anything bad to happen, but when it does, that's when you know, you really appreciate the value of the insurance. You understand? So when it does, you see, at times I do tell people, it's not the fact that you go to the hospital, you get drugs, or you do this, but it's the peace of mind you get, such that when something happens, you have access to care without the hospital saying, go and deposit social amount first. They start attending to you immediately. That is the peace of mind, I see. You know, compare it to when something happens, you get to the hospital. If you manage to get there, and the hospital will say, oh, before we do anything, go and look for social amount. That's when you will see the other side. And nobody prays for that. And that's why we say, be prepared. You know, it's like the motto of the Boy Scout. Always be prepared. And in this sense, the best way you can be prepared is subscribe to the health insurance scheme. Subscribe into the scheme. Àdójútòfò kágbáradì ìgbà tí nǹkan bá máa ṣẹlẹ̀. Mr. Stephen, kí ló lọ ní àjọ Oyshia ní lọ́sẹ̀ tó kọjá àtọ̀sẹ̀? Ní ọ̀sẹ̀ tó kọjá, ara nǹkan tó lọ ní pé gẹ́gẹ́ bá a ṣe ń polongo àwọn iléèwé wa, iléèwé Poli Ìbàdàn, àwọn akẹ́kọ̀ọ́ wọn náà wọ́n ti bọ́ sí orí ètò. A ti wà lẹ́nu ẹ̀, ó ti tó bí oṣù mélòó, toríṣiríṣi ìpàdé ti ń lọ, báwo la ṣe gbé gbà, báwo ni wọ́n ṣe wọlé, ṣùgbọ́n inú mi dùn láti sọ fún ẹni pé wọ́n ti wà lórí ètò báyìí. Ara iṣẹ́ àṣeyọrí kan tá a ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá nìyẹn. Gbogbo ìpàdé tó ti ń wáyé àti forí ẹ̀ sọ ibì kan báyìí, ìyẹn ti wọlé, káwọn náà bẹ̀rẹ̀ sí ní jẹ àǹfààní orí ètò àdójútòfò ìlera lókù báyìí. Láàárẹ̀ náà ní ọ̀sẹ̀ yìí, ara àwọn nǹkan tá a ti ń ṣe náà ní wa Basic Health Care Provision Fund, èmi ò tún bẹ̀rẹ̀ báyìí, ó ń bẹ̀rẹ̀ lẹ́nìí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn wa ti lọ sí orí pápá báyìí. A bẹ̀rẹ̀ pẹ̀lú Ìbàdàn láti bẹ̀rẹ̀. A sì bẹ̀rẹ̀ pẹ̀lú mọ̀ pé bá a ṣe máa ń ṣe, tá a bá parí Ìbàdàn tán, à ń mú Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn, Ìbàràpá, a kó gbogbo ẹ̀. Gbogbo ìjọba ìbílẹ̀ 23 tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ látúndé láti fi orúkọ àwọn èèyàn sílẹ̀. Bẹ́ẹ̀ sì ṣe mọ̀, wọ́ọ̀dù kọ̀ọ̀kan láàdì. Ilé ìwòsàn alábọ́dé tó wà ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan láti fi orúkọ àwọn èèyàn sílẹ̀. Ní èní tó ń bẹ̀rẹ̀, ìjọba ìbílẹ̀ 3, Akínyẹlé, Ìbàdàn North East àti Ìdó ni a ti bẹ̀rẹ̀. Bá tún ṣe wá fẹ́ ṣe yìí, àrà ọ̀tọ̀ la tún gbé yọ. Torí pé báyìí, rí i pé gbogbo àwọn tó bá wá sí ọ̀dọ̀ wa, àyè wọn gba fọ́ọ̀mù ní káwọn fẹ́ forúkọ lẹ̀. Ó ti ní nǹkan kan tó ṣe pàtàkì báyìí tá à ń béèrè. Yàtọ̀ fún orúkọ wa, fọ́tò wa.
nọ́mbà NIN wa ó ṣe pàtàkì. Báyìí a sì rí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá a bá ti jáde lọ bá wọn fún ìrọ̀rùn wa ni o àbí sefa àdígbé ọ̀pọ̀lọpọ̀ lè ní nọ́mbà NIN. Kò sí NIN kò forúkọ sílẹ̀ ni o. Kó má dàbí òòrà nkárá. Ó jẹ́ sẹ̀mó. Kò sí NIN. Kò sí ìforúkọ sílẹ̀. Ṣùgbọ́n kọ́mọ́ wà dàbí ìgbà wípé àwa wà dáwọn èèyàn lágara báyìí. Àwa náà tó ti wá gbé ìgbésẹ̀. Yẹ pé ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan ọjọ́ méjì la fi wà ń bẹ̀. Ní wọ́ọ̀dù kan. Ṣùgbọ́n ọjọ́ kan la fi forúkọ lẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Wọ́ọ̀dù kọ̀ọ̀kan tá a bá ń lọ ọjọ́ méjì la fi wà ń bẹ̀. Ọjọ́ kan ni ìforúkọsílẹ̀ nínú méjì. Ọjọ́ àkọ́kọ́ fáwọn tí ò ní NIN. Àwọn ní NIN ó wà ń bẹ̀ kẹ́ fi nọ́mbà kẹ́ forúkọsílẹ̀ fún NIN. Wọ́n ó rẹ́gísítà yín ọ̀fẹ́ ni o. Tẹ́ ẹ bá ti ṣe yẹn ìjọ́ kejì á wà forúkọsílẹ̀ fún ètò òfò. Ẹ rí i pé kò mú nǹkan méjìlá kó pọ̀ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ṣe ń forúkọlẹ̀ fún ètò àdójútòfò lẹ́sọ̀ ń láǹfààní láti ṣe NIN registration yín. Ẹ rí i pé méjì ló bá dé ní ọwọ́ Oyshia. Ara àrànwọ́ tí a tún ń ṣe nìyẹn. Ní Akínyẹlé àwọn òkè ògbórí ẹ̀fọ̀n north east. Àmọ́ òkè lẹ́yìn Akínyẹlé ògbórí ẹ̀fọ̀n lẹ́nìí. Ẹnì kejì mi ò mọ̀ kà yẹn ṣùgbọ́n ẹ jẹ́ mú ti north east. A bẹ̀rẹ̀ lé ògbórí ẹ̀fọ̀n. Wọ́n ṣe NIN lẹ́nìí. Wọ́n fi orúkọ sílẹ̀ ní ọ̀la. Tó bá ti di ọjọ́ Wednesday, PAC Aláfárá ìyẹn ní Aláfárá ward. PAC Aláfárá ni wọ́n ti fi orúkọ sílẹ̀. PAC Ọmọwùmí yóò tẹ̀lé. Òjì Ẹlẹ́wà náà wà ń bẹ̀ àti ọjà Agbó. Ibi márààrún tí wọ́n ti fi orúkọ sílẹ̀ ní north east ní ọ̀sẹ̀ yìí nìyẹn. Ògbórí ẹ̀fọ̀n, Aláfárá, Òjì Ẹlẹ́wà, Ọmọwùmí àti ọjà Agbó fún north east. So tẹ́ bá ti ń lọ ní ọjọ́ méjèèjì yẹn ọjọ́ àkọ́kọ́ wọ́n fi orúkọ lẹ̀ fún NIN. Ọjọ́ kejì wọ́n fi orúkọ sílẹ̀ fún ètò àdójútòfò sàn. Ẹ rí i pé kò mú kó wọ́n bá di wọ́lùkọlù ni a fi tó bẹ́ẹ̀. Ní ètò wà lọ́wọ́ tèmi bí ti Ìdó local government fún gbogbo àwọn tó wà ní Ìdó. Ní báyìí tí ètò ìfowókọ́lẹ̀ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ NIN ni wọ́n kọ́ fi bẹ̀rẹ̀. Àwọn èèyàn wa ti wà ní PAC Làjù ní èní. Tó bá di ọ̀la wọ́n á sì wà ní PAC Làjù náà ṣùgbọ́n ètò ìfowókọ́lẹ̀ fún àjọ Oyshia fún Basic Healthcare Provision Fund máa ṣe ṣùgbọ́n ní èní NIN registration ló máa wà. Ní ọ̀la bákan náà tó jẹ́ Tuesday NIN á wà ní PAC Omi Àdìó ṣùgbọ́n àwọn èèyàn wá forúkọ àwọn èèyàn sílẹ̀ ní ọjọ́ Wednesday ní PAC Omi Àdìó. A máa tó lọ báyẹn náà ni. So ní Thursday PAC Ládùnní làwọn èèyàn wa máa wà láti forúkọ sílẹ̀ fún àjọ Oyshia ṣùgbọ́n àwọn tó wà ní PAC Ládùnní ọjọ́ Wednesday ní NIN olùmọ̀wá àwọn tó bá forúkọ sílẹ̀ fún NIN ló máa wà ń bẹ̀. Ní ọjọ́ Friday PAC Ìdó ni àwọn èèyàn wa máa wà ní ọjọ́ Friday ṣùgbọ́n láti ọjọ́ Thursday ni ìforúkọlẹ̀ àti bẹ̀rẹ̀ ní PAC Ìdó fún àwọn tó fẹ́ ṣe NIN. Ní ọjọ́ Saturday PAC Ẹlẹ́bú ni àwọn èèyàn wa máa wà that's 28th of February ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣe ìforúkọsílẹ̀ fún NIN wọ́n wà ní PAC Ẹlẹ́bú ní ọjọ́ Friday. So ọjọ́ àṣebáyẹn ni láti fi àyè sílẹ̀ fún àwọn tó fẹ́ ṣe NIN registration àti ètò ìforúkọlẹ̀ fún àjọ Basic Healthcare. Tèmítọ́pẹ́. For those in Akinyele local government, the NIN people will be at Olori Shaoko this morning. So tomorrow, Tuesday 24th, will be PHC Olori Shaoko BHCPF enrollment. Then on Wednesday will be Irorun. On Thursday, Iroko. On Friday, Ijayi. And on Saturday, Iwokoto. Let me take that again. On Tuesday, which is tomorrow, Olori Shaoko PHC. On Wednesday, Aroro.
On Thursday, 26th of February, it will be Iroko. On Friday, Ijayi. And on Saturday, Iwokoto. So a day to all these days I've mentioned, the NIN people will be there to register those that are not with their NIN. Sure. Ajele tún lè darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ ayélujára wa, Facebook, Instagram and X láti ní update lórí àwọn ètò ìforúkọsílẹ̀ torí ojoojúmọ́ náà la máa fi gbogbo ibi tí àwọn èèyàn wa bá máa lọ sí ní ojoojúmọ́ lórí ẹ̀rọ Facebook wa, Instagram wa àti X. Ajele pé àjọ Oyshia náà 07,697 láti lè bẹ̀rẹ̀ ibi tí ó bá kàn fún àwọn tí a bá lè rí tábà rí àwọn nǹkan yìí lórí social media as well. Jẹ́ ká sáré dókè lọ tábà padà dé ètò Oyshia dé ìrọ̀rùn rédíò tẹ̀síwájú má bá wa kà lọ. A public servant, and I've been on the Oyshia scheme for about 5 years now. It has been a good scheme. They've been good to me since I started. I rarely fall ill, but whenever I have to visit the clinic, it hasn't been a problem to me or a source of worry because I know I'm covered. And the amazing thing is, when I had this issue late last weekend, it was an emergency, something we didn't plan for. I'm getting to the hospital, we were told that I had to undergo an emergency surgery. Initially, we were worried, how do we come up with the money? Because in the private hospital we went to, they were telling us we'll spend hundreds of thousands of naira. So how to come up with that within 24 hours was a problem. But someone told me, one of the staff at the clinic said, my Oyshia covers it. Let them call the Oyshia office. They'll give me a code and they will tell me where to go to. And yes, we called. They gave me a code. They sent me to a clinic. Initially, they said their theater wasn't equipped, so they now referred us to this place. And lo and behold, within 24 hours, the surgery, and to now make it worse, or should I say, coincidentally, let me say make it worse. Coincidentally, we discovered that I had to undergo 2 surgeries, one leg to the other. And that would have been a lot of money if I had to go, the private way. And the 2 surgeries were carried out. It was successful to the glory of God. I'm told it's an intermediate surgery. What do you call it now? Appendicectomy and hernia correction. And the 2 was done for me. And by the time they came up and they said, my Oyshia covers it. All I need to do is just to pay a very minute amount, that everything has been taken care of by Oyshia. Even my husband was surprised. And he was so happy that, this is a good plan. And so for that, I am grateful. It's a good plan. The earlier you join, the better. This works. In my situation, it happened when I didn't expect and I didn't have any money saved up. And for me to carry out an emergency surgery, something I had to do within 24, 48 hours, and it was done. And they said my health insurance covers it. All I need to pay is how much? Very minute amount that I just need to pay. So it's a good plan indeed. Please, I will advise anybody, you have the opportunity or you have the means, please join. It's a good idea. It's a good plan. Ikùn yẹn sábẹ̀rẹ̀ sí ní wú díẹ̀díẹ̀ àbòbò bóyá ó jẹ yóò ní nígbà tó sì yá a rí pé kíní ẹ̀ tún wá ga sókè dáadáa tàbá fọkàn yóò ní kó dùn òun nígbà tó wáyá tí àwọn agbègbè ti fọ́ gbé lọ sí ibì kan jágbà èmi ò ní agbára kan gbọ́dọ̀ máa polówó ó sì àìnà rédíò tẹlifíṣàn ẹ jẹ́ kí n lọ kí n ti ẹ̀gbìyànjú ẹ̀ wò. Mo fi wá lọ sí sẹkírìàtì pé ẹjọ́ mo béèrè Oyshia ọ́fíìsì lẹ́fí wá gbé hàn mí. Ìgbọ́n mo sì débẹ̀ rẹ̀ màdámù tí wọ́n bá lẹ́gẹ́lẹ́gẹ́ wọn, màdámù náà sá séèyàn. Nígbà mo ṣàlàyé fún tó mo ṣàlàyé gbogbo bó ṣe jẹ́ fún ọba ló dáa, ó ní mẹ́rin máa gba káàdì, mo lọ sí dàmú ní máa gbà gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí mo ti dé bíbá yẹn. Nígbà mo ti dé bíbá yẹn náà nǹkan àwọn tí wọ́n bá mo ṣe fáwọn gan wà bíbá yẹn, ìbá àwọn gan bíbá yẹn. Mo bá sọ pé láti sẹkírìàtì bàbá ìwọ̀n ti ní kí n wá wá níyà. Ló dáa, wọ́n bá ní ìta ló ní wá mú níyà.
bí dókítà ṣe dé dókítà pé wọ́n sọ fún wọn ló yá wọlé bí wọ́n sì sàtẹ́ǹdì wa wọ́n bá bẹ̀rẹ̀ tí wọ́n fa omi sí ọmọ yẹn lára kó tó di wá pé ní àná kí wọ́n tó wá ṣiṣẹ́ sọ́jú kí wọ́n tó wá sí abẹ fún wọn tó wá kó gbogbo kíní ẹ̀ jáde. mo dúpẹ́ ní ọwọ́ ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba tàkì ọ̀run ètò tí wọ́n gbé kalẹ̀ tí ń jẹ́ sílífà kíá òun ló gbìyànjú fún mi ló ràn mí lọ́wọ́ òun ni ò jẹ́ kí gbèsè ayé mi ó dàrú lórí ọmọ tí mo gbé wá sí ọ̀dọ̀ wọn pẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà tó gbé ètò ìkalẹ̀ àpàdà sí búkú àpàdà ìgbà kò ní dé bá wọn tó sílífà kíá yìí náà láwọn Oyshia náà àpàdà sí búkú àpàdà kò ní dé bá wọn náà wọ́n máa ṣe wọn ní síwà wọn ní sọ̀rọ̀ sọ gbogbo sẹ́kẹ́ máa ń ṣe kò ní lójúmọ́ lọ́wọ́ àwọn náà ní sọ́mọ́nù wọn ò jẹ́ sọ́mọ́nù àwọn náà ní sọ́mọ́nù wọn ò sì jẹ́ gbọ́mọ̀bò àwọn náà ní gbọ́mọ̀bò láwọn gbogbo àwọn tó sì tó sílífà kíá yìí Oyshia yìí ire lójú wọn rí o ojú wọn ò rí níbi láéláé torí wọn jẹ́ kójú ojú mi ò rí lórí ọmọ tí mo gbọ́ sí ọ̀dọ̀ wọn yìí wọn ò sì jẹ́ rásà àwọn náà ní rásà orúkọ mi ní Jimoh Barakat mò ń gbé lẹ́yìn ilé epo múrí táǹkò nígbà tá a wá sí maternity bíbà iná ròyìn ètò yìí fún wa adẹ̀jọ́ ara àǹfààní tó pọ̀ ń bẹ ọmọ mi mo ṣiṣẹ́ abẹ ìpákè fún ní last week nígbà tí mo ṣe àwọn tá a jọ ṣiṣẹ́ abẹ ìpákè fún tí wọ́n sí lórí ètò yìí 80,000 wọ́n gbà lọ́wọ́ wọn wọ́n dẹ̀ tún rógùn àmọ́ àwa tá a jọ ètò yìí wọ́n fún wa lóògùn lọ́fẹ̀ẹ́ a dẹ̀ ṣiṣẹ́ abẹ yẹn lọ́fẹ̀ẹ́ àsàn kankan ẹ ṣé púpọ̀ gan o ẹ máa ráàánú gbà Ọlọ́run máa tẹ̀yìn síwájú ní gbogbo ọ̀nà ní gbogbo agbọn ẹ̀ ní ṣìṣe. orúkọ mi ni Karim Bukola láti ọ̀dọ̀ ọ̀nàrẹ́bù Ṣeun Olúfadé wọ́n ṣe ètò adójútòfò fún àwọn èèyàn tó tú ẹ̀yìn ṣe wọlé hips replacement ni mo ṣe so tí mi ò bá wọlé through ẹ̀ though náà before at first àmọ́ iye tí ó cost but along the line tá a padà mọ iye tí ó cost in fact ó ṣe mi mọ́ mo yẹ fẹ́ sọ so mo dẹ̀ really appreciate fún yín mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan-an ojú mi ìmọ̀ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ dídùn mi láti orí ọ̀nàrẹ́bù Ṣeun Olúfadé àti dé orí Dr. Ṣọlá Àkàndé ọ̀gá àwọn Oyshia mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan-an ni mo really appreciate mi mọ lágbára Ọlọ́run ilé àtọ̀nà wọn ò ní bàjẹ́ gbogbo nǹkan tó bá ń dáwọ́lé báyìí ó máa yọrí sí rere ní lágbára Ọlọ́run because bí tí mi bá padà ṣe hips replacement tí mo ṣe yìí mi mọ nǹkan tó lè jà sí so mo really appreciate gan-an mo dúpẹ́ agbára Ọlọ́run Ọlọ́run máa bá mi tún ilé àtọ̀nà wọn ṣe lágbára gbogbo tó bá dáwọ́lé ò ní bàjẹ́ dúpẹ́ gidigidi gan-an. àsílẹ̀ orí ètò Oyshia yìí mi mọ nǹkan tó lè because ìgbà tí wọ́n sọ iye ẹsẹ̀ kan fún wa ẹsẹ̀ kan 10 million ní ẹsẹ̀ kan mo dẹ̀ fẹ́ ṣe ẹsẹ̀ méjì so mo really appreciate in fact àwọn Oyshia wọ́n gbìyànjú fún mi gan-an ni wọ́n really try gan mo dúpẹ́ lọ́wọ́ wọn. mi gan ò mọ̀ pé irú nǹkan báyìí ṣì wà so ìyàlẹ́nu ló jẹ́ ìdùnnú dẹ̀ ló tún já sí fún mi torí mo jẹ́ ọ̀kan nínú àwọn tó benefit ní orí ètò Oyshia so òótọ́ ni o really gan gidi gan mi fún àwọn tí wọ́n wà ní tí wọ́n ti darapọ̀ wọ́n wà ní pé kí àwọn náà wá kí wọ́n wá gba káàdì so wọ́n lè béèrè ọ̀fẹ́ ni wọ́n lè béèrè nǹkan kan lọ́wọ́ wọn so ní kíákíá kẹ́yìn náà tètè darapọ̀ mọ́ wa. ọkọ mi ni Mrs. Karim Rọ́mọkẹ́ èmi ni ìyá Miss Karim Bukola èmi ni mo bí mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ ọpẹ́ rẹpẹtẹ ní orí tiẹ̀ mọ́bi tí ìbá ti gbé gbá ọpẹ́ yìí ọpẹ́ mi àkọ́kọ́ lọ sọ́dọ̀ ọ̀nàrẹ́bù Ṣeun Olúwatóbi Olúfadé òun lálága ìjọba àbílẹ̀ Ìbàdàn North níwájú ilé ìjọba ọmọ ni òun ló ó ti kọ́kọ́ fẹ́ fún mi ní Oyshia yìí mo wá sọ̀rọ̀ ọmọ mi fún un ó wá ní àǹtí ẹ lọ forúkọ ọmọ yín sí mo wá forúkọ ọmọ mi sí mo ní sọ́júrì tó máa fẹ́ ṣe máa lágbára mi ò mọ̀ gbé ó ní Oyshia á ṣe kẹ̀ ẹ wò ó mi ì tiẹ̀ mọ ibi tí n bá ti gbé gbá ọpẹ́ mi ó lọ sọ́dọ̀ àwọn Oyshia eré lèmi kọ́kọ́ máa ń pè tẹ́lẹ̀ o èmi ò mọ̀ pé bó ti rí rèé o
ẹni tí ò bá ṣe Oyshia ẹ jáde síta ẹ wá ṣe Oyshia o àwọn náà gbà mí lẹ̀ o ìjọ tí mo kọ́kọ́ lọ sí adé Ọ̀yọ́ tuntun fún sọ́júrì ẹsẹ̀ kan mo sá wálé ni àtèmi àtàwọn ọmọ mi lájọ foríkorí tájọ ń sunkún nínú ilé màá wá máa tù nínú torí mi ìfẹ́ kó para ẹ̀ torí ó ti sọ̀rọ̀ ìtínú mo ṣáà nígbàgbọ́ nínú Ọlọ́run àfìgbà tí mo dọ́dọ̀ àwọn Oyshia títí lórí x-ray títí lórí oògùn títí lórí kóòdù ni wọ́n máa ń sẹ́ndì tó bá ti sẹ́ndì kóòdù ibi tá a bá lọ wọ́n á bá fún wa ní ìta fẹ́ ibi tá a bá lọ wọ́n á ti sanwó lẹ́bẹ̀ẹ́ sọ́júrì yìí náà bí eré bí àwàdà ni ní ìgbà tí Honorable Ṣeun Olúfádé pè mí ìpè Oyshia máa pè yín o wọ́n máa ṣẹ̀ṣẹ̀ ọmọ yín àfi bí àlá ọ̀rọ̀ Oyshia bí àlá ni o ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Oyshia ẹ dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Honorable Ṣeun Olúfádé Ṣèyí Mákindé ṣe bẹ́bẹ́ o Oyshia ṣe bẹ́bẹ́ o ọ̀gá àwọn Oyshia pè mí sínú ọ́fíìsì ó bá mi sọ̀rọ̀ báyìí mò ń sunkún ni pé àbí wọ́n ń tàn mí ni àsọ̀rọ̀tọ̀ ọ̀rọ̀ ni ẹ bá mi gbé gbogbo ọpẹ́ ẹ gbé gbogbo ọpẹ́ fún ọ̀gá àwọn Oyshia ẹ bá mi gbé gbogbo ọpẹ́ fún wọn ẹ dúpẹ́ fún mi lọ́wọ́ Ṣèyí Mákindé torí òun ló jẹ́ kí ẹsẹ̀ kan bíi 10 million ni wọ́n ná lórí ẹsẹ̀ kan mo dẹ̀ nígbàgbọ́ pé lágbára Ọlọ́run alààyè Ọlọ́run á tún bá mi ran ìrìn àjò ìjọba Ṣèyí Mákindé lọ́wọ́ á bá mi ran ọ̀gá Oyshia lọ́wọ́ á bá mi ran Honorable Ṣeun Olúfádé Olúwatóbi lọ́wọ́ wọ́n tún bá mi dá sẹ́sẹ̀ kejì àwọn náà fún ọmọ mi ní second life o mo dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mo dúpẹ́ lọ́wọ́ Oyshia ẹ ṣé o Dr. Ṣọlá Àkàndé ẹ ṣé o ẹ ṣé o ẹ ṣé o wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ mi wọ́n fi ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ bọ́ mi wọ́n jẹ́ kí n mọ̀ pé kò sẹ́ni kankan lẹ́yìn Ọlọ́run olùgbìyànjú ní olùwòsàn Ọlọ́run nìkan ló máa ń ṣe é dókítà mo dúpẹ́ lọ́wọ́ yín o Dr. Ṣọlá Àkàndé ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé o ẹ ṣé o Honorable Olúfádé ẹ ṣé o Ṣèyí Mákindé o ṣé o. Respite came into the life of a 72-year-old woman who had endured a debilitating hernia for nearly 5 decades. The successful surgical intervention highlights Oyshia's commitment to providing affordable and accessible healthcare, particularly to the state's most vulnerable residents. The septuagenarian beneficiary successfully underwent surgery for a massive, long-standing supra-umbilical hernia at one of Oyshia's accredited hospitals, MaxCare. The procedure was fully covered through her enrollment into the Oyshia scheme under the Universal Health Coverage Plan, which requires an annual premium of just 18,250 naira. Speaking on behalf of his mother, Mr. Ariwajoye shared his deep gratitude. He explained that he enrolled his mother after hearing about Oyshia's impactful program on the radio, seeing it as the only viable path to ending his mother's suffering. Orúkọ mi ni Ṣẹ́gun Ariwajoye. Mo jẹ́ ọmọ ìyá Cecilia Ariwajoye. Mo gbọ́ ètò yìí ní orí rédíò. So ìgbà tí mo dẹ̀ gbọ́ ètò yìí, mi gan ò ní gbàgbọ́ pé bóyá òtítọ́ ni ètò náà. Ṣùgbọ́n ìgbà tí mo bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lé lórí ni mo rí pé òtítọ́ ni ètò ìdójútòfò ti Oyshia. Àwọn hospital tó wà nítòsí àdúgbò wa ni wọ́n máa ti lọ ń ṣe àyẹ̀wò tẹ́lẹ̀ because ìyá jẹ́ ti ara wọn dá pé dáadáa wọn kì í sábà sick ṣùgbọ́n nígbà tí kíní ikùn wọn yẹn mo rí pé ó ti ń pọ̀ sí so tí bá ti bá wọn sọ̀rọ̀ nípa ipò tí wọ́n wà wá ní kò sí nǹkan tó ṣe àwọn ara àwọn dápébọ̀ ẹ̀rù ń bà wọ́n fẹ́ kí a ṣe nǹkan kan lórí pé tán bá lọ ṣe kíní pẹ̀lú ipò tí kíní yìí wà pé ṣe kò ní mú ẹ̀mí àwọn lọ ni wọ́n ṣe fẹ́ ṣe lẹ̀rù fi ń bà wọ́n because èmi nìkan ni ọmọ tí wọ́n bí so fún ni ìyá bí so mo ṣáà gbìyànjú pé kíní yìí ìgbà tí òun ṣe pé bí ẹ ṣe mọ́ ṣe bí yín pẹ̀lú ẹ̀ ni so a gbọ́dọ̀ gbìyànjú láti pé kí kíní kó lè kúrò so tí kó lè dé pé wọ́n ṣe iṣẹ́ abẹ tó ń ṣe fún ìyá ni ó ti tó bá bíi 35 years nísìn tí wọ́n gan ti lè rí ìsàlẹ̀ abẹ́ wọn gbẹ̀yìn god kíní yẹn ò jẹ́ kí wọ́n lè rí ó yọ bí ìgbà tí obìnrin ní oyún oṣù 9 ni so pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yìí ó jẹ́ ìyàlẹ́nu fún èmi náà because èmi náà mo ti mú ọkàn pé
Ọlọ́run jẹ́ kí ìyá ẹ̀kan Ọlọ́run jẹ́ kán lè ṣe kínní kó lè succeed ní so mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ọwọ́ ìjọba elétò ìlera Oyshia bí mo ṣe wò ó tó bá yẹ pé bóyá mi mọ̀ mo ṣe lè pè ní Yorùbá tí mo ṣe wò ó tó bá yẹ pé bóyá darapọ̀ mọ́ kì í ṣe ká má nà bóyá tó pẹ̀lú condition mo ṣe rí kínní kì í ṣe ká má nà tó bóyá 1.5 million iṣẹ́ abẹ yẹn bí ìpele bíi méjì ni wọ́n ṣe fún wọn so bí ká sọ pé nǹkan bí kí nǹkan tó ń fẹ́ ṣe bí ìgbà tí yẹ pé nǹkan yẹn náà tuntun bímọ ó tuntun lẹ́ẹ̀ka sí tó ti pẹ̀ka lóríṣiríṣi so because kò sí ẹni tó lè rí nígbà tí kó tó di pé wọ́n ṣe iṣẹ́ abẹ yẹn tí ò ní ìyá lẹ́nu pé ṣé ìyá yìí ṣe wọ́n dẹ̀ lè ṣe kinní yìí tó dẹ̀ máa wà successful báyìí because èmi tí mo jẹ́ ọmọ ọgán ẹ̀rù gan ń bà mí fúnra mi. He said for 49 years his mother lived with the hernia and they had resigned to managing it themselves. But when he heard about Oyshia and its comprehensive packages, he decided to enroll her immediately. He emphasized the immense difference the scheme had made, stating that his mother's appreciation and prayers for the surgery team of Max Care Hospital, Oyshia, and the administration of Governor Seyi Makinde cannot be quantified. According to a medical expert involved in the procedure, Dr. Jayi Oba Ayobami, who represented Dr. Ezekiel Aluko, the hernia, which had been present for 49 years, was described as a large, firm, and irreducible mass with thin, overstretched, hyperpigmented skin on its surface. My name is Dr. Jayi Oba Ayobami. I am the doctor on call presently who stands in for Dr. Aluko Ezekiel, who is the MD and the founder of Max Care Hospital and Maternity. She is a patient who is registered under Oyshia. Firstly, on her presentation, the very first day she came, the condition she came in wasn't too good. So we discovered she has been having that umbilical swelling, which is a very huge one, for more than 35 years, like she mentioned earlier. Though the son said it was more than that, but due to Mama's condition, Mama said she was afraid for the surgery. So she ran away, she was afraid, she said the people were telling her that. So the environmental factor surrounding the surgery was huge on Mama. So we counseled Mama on the advantage of the surgery, which Mama later complied with. So Mama came in, we performed the surgery, which was successful. As you can see, Mama is hale and healthy. At discharge, Mama is stable, she has no complaint, Mama is eating, so her wound also is fine. And then we also thank Oyshia for the opportunity given to the less privileged. And I pray the Lord will continue to strengthen them. Responding to the successful outcome, the Executive Secretary of Oyo State Health Insurance Agency, Dr. Shola Akonde, expressed his profound gratitude for the scheme's tangible impact. He said, considering timely interventions like this in the lives of citizens, it reinforces our belief in the mission of Oyshia. This story is a powerful testament to the fact that quality healthcare should not be a privilege, but a right. For a minimum annual premium, we have been able to eradicate a decade-long burden. Dr. Akonde strongly advised us residents to join the scheme and make judicious use of the services available at accredited facilities. Oyshia remains committed to ensuring that health insurance becomes the norm across every corner of Oyo State. Mo wá gba result mi ní Ekiti State University, admission to the Emmanuel Alárẹ̀ndé College of Education. So mo wá ní kí n stay kó fi di èmi, so lọ mo wá mú mi lóòrùn tí mo gbé mi wá sí Ìbàdàn. Ìgbà tí mo dé tí a bímọ tán, ta fẹ́ máa lọ sílé wọn ní àlẹ́ sanwó kankan, pé gbogbo gọ́fìmẹ̀ntì ló máa san. Káàdì tí mo mú wá, káàdì yẹn sípà náà pé ní Kìsìmù mo ti rẹ́gísítà rẹ̀ ní Agédé Health Center. Àti fẹ́ sanwó ká wọ́n lọ sílé, so wọ́n á ní pé kò nídìí pé ká sanwó kankan. Inú wa dùn gan-an, ẹ ṣé gan-an, ẹ kún wọn lọ́wọ́.
ìfáàtì gbàgbé pé àmọ́ pé wọ́n ti máa dá wa lóhùn nítorí pé àwọn rẹ́jísítà sí bíbá yìí tẹ́lẹ̀ so bá a ṣe dé wọ́n sì gbà wá tọwọ́ tẹ̀sẹ̀ wọ́n sì nǹkan tó yẹ ká ṣe fún wa. dúpẹ́ gidi lọ́dọ̀ àjọ Oyshia fún ìrànlọ́wọ́ tó ń ṣe fún wa nítorí bá a ṣe dé ìgbà ìta ní káàdì kankan sífà yìí láàfin àwọn tó ń fi gbà wá tọwọ́ tẹ̀sẹ̀ wọn ò dẹ̀ tún wá gbowó kankan lọ́wọ́ wa ẹ ṣé gan. mo dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ìfẹ́ Ọlọ́run ní wọ́n sílẹ̀ Ọlọ́run. Welcome back to the studio of Oyshia Ade Irorun Oyode. Mr. Stephen, àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó ní àwòtán yìí. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi ẹ̀rí máa jẹ́ mi nìṣó láwùjọ yìí. Pàápàá jùlọ tí àjọ Oyshia ń ṣe tẹ́ bá darapọ̀ mọ́ àwọn àǹfààní tẹ́ lè jẹ oríṣiríṣi ẹ̀rí láti mú wá sí ojú ìwòran yín àti etígbọ̀ yín. Yàtọ̀ fún yẹn ẹ rí i pé àwọn tó kù díẹ̀ káàtó fún ta forúkọ wọn sílẹ̀ lórí BACP ìrọ̀rùn wa àti sefa ẹ rí oríṣiríṣi àǹfààní tó ń ti jẹ. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ló sanwó fún ṣùgbọ́n ọ̀nà yìí ṣí sílẹ̀ fún yín láti jẹ àǹfààní yìí. Ẹ mọ̀ sọ wípé bá a ṣe ní ẹ jáde ẹ má gbàgbé ó ń bẹ̀rẹ̀ lénìí ìforúkọsílẹ̀ mi olóríṣẹ́ oko gborí ẹ̀fọ̀n gbogbo ìlàjù gbogbo bí àwọn ibi tá a ti dárúkọ fún èní àti ọ̀sẹ̀ yìí ẹ má fi jáfara o àǹfààní ni o ìjọba ti ṣe tiẹ̀ o ipa tí yín ni kẹ́ ẹ jáde kẹ́ ẹ wá forúkọ sílẹ̀ kẹ́ ẹ lè gba káàdì ìdánimọ̀ ẹ má jèrè yóò fún yín tẹ́ ẹ bá jáde á gbé toró níye tá a fẹ́ mú á gbé lọ bòmíì tí àsìkò tí yín ìjọ tá a là sílẹ̀ fún wọ́ọ̀dù tí yín tẹ́ ẹ bá ti jáde àjẹ́ pé àǹfààní ni ó jẹ́ fún àwọn wọ́ọ̀dù míì nìyẹn tó bá tú yáyá jáde. Àǹfààní ilé ẹ̀ mọ́jọ fòyìn rò bóyá ẹ ti ń rò pé nǹkan míì tíjọba bá ṣe nàláì lẹ máa ń pè tẹ́ ẹ bá dán wò ẹ ní mọ̀ pé na true ni ara kẹ́lẹ́ mọ̀ pé na true ni ẹ̀ la fi mú oríṣiríṣi ẹ̀rí máa jẹ́ mi ìṣòyí wa ọwọ́ yín ló wá kù sí. Àwa ti ṣe tiwa ju gbogbo ẹ lọ bá a ṣe máa ń sọ Ọlọ́run ní jẹ́ káìsàn ṣe wá o ṣùgbọ́n díẹ̀díẹ̀ tó bá ń wáyé ìjọba ti pèsè ààyè fún wa láwa káwa náà gbálẹ́sẹ̀ jáde kó má bàa kó bá àpò wa ìyẹn ọrọ̀ ajé wa ẹja ti darapọ̀ mọ́ ètò adójútòfò ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jẹ àǹfààní yìí. Ẹ ṣeun Mr. Stephen Tèmítọ́pẹ́ kó tó di pé ó ka àwọn social media handles fún gbogbo àwọn tó ń gbọ́ wa náà láàárọ̀ ẹ lè yọjú sí gbogbo primary health care centers tó wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ bá ti dọ́dọ̀ wọn ẹ béèrè pé ìgbà wo ni yóò kan center wọn primary health care center tó bá ti wà ládùúgbò yìí torí gbogbo primary health care centers. Gbogbo àwọn OIC wọ́n ti mọ ìjọ tí ó kan ọ̀dọ̀ àwọn. So ẹ lè lọ síbẹ̀ láti béèrè pé ọjọ́ wo ni ó kan wà níbí o láti lè. Àwọn WDC tó wà lágbègbè yìí ẹ lè bí wọn ìjọ tí ó bá kàn wọ́ọ̀dù wọn lè ṣàlàyé fún yín káyìn náà wà ní gbáradì. For emphasis, it's a 2 days per PHC. Day 1 for NIN registration and day 2 for BHCPF enrollment. All OICs of every facility and all ward WDCs are enjoined to mobilize the vulnerables in their community so that we'll have a successful registration. So, you can also join our Facebook page. We are Oyo State Health Insurance Agency. On Instagram, we are Oyshia. We are Oyo State HIA. On X, Oyshia_OY. And our website is www.oyshia.oy.gov.ng. Our call center number is 07,697. 07,697. Until next week when we come your way again, Temitope Olarinde is my name. Ó ṣeun Temitope àfitómilétí pé a tún ní iṣẹ́ kékeré kan láti jẹ ẹ jẹ́ ká sáré padà sókè lọ tá bá padà dé Oyshia Ade Irorun Oyode ó tẹ̀síwájú. Hello
Shola, please, where are you? Junior is really sick. I don't want to fund hospital bills there. Please, I need you to borrow me some funds. Yeah, I'm in the office. Okay, thank you. How are you? Kí ló ṣẹlẹ̀? You are okay. Kí ló ṣe? How is Junior? No, he's not getting any better. You won't go leave. Ṣé ibi tó fi lé nìyẹn? I've spent all my entire savings. I don't have any money. Sorry, me. What do you mean by you spent all your entire savings on hospital bills? I don't have any money. You don't have any money? It's not just to go to hospital and receive treatment and come back with your son. Where to pay? Báwo? Hey? Wait, hope is not what I'm thinking. So you're not on any health insurance coverage? Me and my family, we just for 7,250. We have health insurance and it's covered us for a year. Even the last time that I wanted to do CS with my last born, I did not pay any money. It was free. So you've been spending out of pocket and you're saying you don't have money. What are you going to do now? Okay, let's first go and see you. Okay. But you must go to Oyshia office at Secretariat. Right away, I will do Secretariat Agodi. No problem. Then you register your family and yourself. Alright. For this, you need treatment. Before you see a doctor, you must pay money first. Today, While we are at this, let me tell you a secret. If you're waiting to get a health insurance plan when you need it, it would have been too late. So, call these numbers on your screen or send a DM to the social media platform. Someone will be waiting to guide you on how to get a health insurance plan that suits your needs. Eyes treatment, enter call. Register today. For your state health insurance agency, Oyshia get today. If you're waiting to get health insurance when something happens, it might be too late. Yes. Let's join today. Today, Mr. Stephen, wọ́n ní ẹ fẹ́ sọ nǹkan fún mi. Bẹ́ẹ̀ni, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ náà ò le. Ìgbà mú kí Ọlọ́run ló tiẹ̀ ní má gbà wẹ̀lé ni. Bẹ́ẹ̀ni, kò ní sọ̀rọ̀. Mi ò mọ̀ pé mo wá ń rò pé kí ló ṣẹlẹ̀ o. Àti mi mọ̀ pé nǹkan ńlá kan ni. Alága aláṣẹ iléeṣẹ́ móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ BCOS Chief Mrs. Dọ̀tun Ọláìtàn mo wá rántí pòde ní ọjọ́ ìbí wọn mo ní Ọlọ́run ti ẹ̀ ṣeun tí mi ìgbébú ẹ̀ èyí tí mo ti pèsè lẹ́nu okùn mi yẹn mo ti rí nǹkan tí ó di màmá wa abayín yọ o ìgbà ọdún kan ẹ ṣọ̀pọ̀ ẹ̀ láyé o. Ọlọ́run sì ní fi èyí ṣe àṣemọ́. We celebrate you, we appreciate you, and we thank God for your life. Today marking yet another birthday. May you live long to celebrate more in the land of the living. Amen. Happy birthday to you, from all of us from Oyshia. We thank you for this partnership, using this your platform to educate the population of your state on the benefits of health insurance. Every Monday we do this. We thank you and we appreciate your life. Happy birthday to you, man. Thank you very much, Mr. Stephen. You can come to Ministry of Establishment and Training, Secretariat Ibadan, Tebafe Yojisi Ajo Oyshia, tàbí room 21 ní BCOS. Fún gbogbo àwọn tó wà lọ́yọ̀ primary health care center fi ní ìlú Ọ̀yọ́, Lagos Lautech Teaching Hospital, nílùú Ṣakí, State Hospital Ṣakí, nílùú Tèdè General Hospital Tèdè, fún gbogbo àwọn tó wà ní agbègbè Ìbàràpá, àdójúkọ Gafsol Medical Center ní ìlú Ìgbòrà. All our social media handles are active, and you can send messages, send a DM, and we'll respond as at the time you are sending it. Until we come your way next week on Oyshia Day, Irorun Day. Bọ́lá òní orúkọ tèmi jẹ́. Ẹ jẹ́ ká ní ọ̀sẹ̀ tó dára, ká jẹ́ wà ní àlàáfíà tó péye. Ó dàbọ̀. Oyshia Day, Irorun Day. Ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́. Oyshia Day, Irorun Day. Ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́. Your state health insurance agency wọ́n ṣe bẹ̀bẹ̀. Ìròyìn ayọ̀ dájú retí lè jó lẹ́ka ètò ìlera. Ẹni tó ń lọ, ẹni tó ń bọ̀. Ẹni dúró ẹ wá gbọ́. Ẹni dúró ẹ wá gbọ́. Nínú ilé nínú
o.